السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله. وبعد أدركوا فهم الله مبا أم بكوبا كان هو محمد صلى الله عليه وسلم الله مبا لك يبقى ولا شيء نور القرآن الكريم شبه بوي داتو دا فتا فتا لا لا يفهم كالي الله ني وقضى ربك ألا تعبدوا إلا إياه الله ني متقبان إلا شيء ألا تعبدوا إلا إياه كما في جوسم فني كان يتوسي الله مبا لك الله ني كالو لتوسي جوسم kama si kama si anabi ologun oba kama si ojise kama si osha atawon kan tawon yan si mo sese ka si mo gba pe kama gbagbe pe ninu awon iran josin ohun ni kini nbe ohun ni adua nse adua ta nse oni e ma jama toro nkan lodo eni kankan jo ologun oba leke lo to re ni ta n toro adua lowo re gan leyan ni abi loku aba na bi ologun oba ohun na nko ohun na mo nduju soke ti mo nbe ologun oba leke ama ja gba pe anwa muhammad sallallahu alaihi wasallam o ga gba la nabi je ninu awon ni ti mo nto adua tawala nabi mo nto adua lowo won olohun oba like na ni ka fun an example ni ngba ti won be loju ogun badr e ti gbagbe ngba ti abubakir radiyallahu anhu tun sufana wa muhammad sallallahu alaihi wasallam ninu soto isra pe mata nasrullah ki ga nabi oju ogun yin le tala ni eni to ni o ran wa lowo olohun oba to so ni igba wo ni o ran wa lowo olohun ba ni ala inna rasulullahi qareeb olohun ba nabi sallallahu alaihi wasallam o so fa baba kin pe iran lowo olohun ba ni o detan tumo yi pe olohun ni wa qad rabbuka la ta'budu illa iyya olohun ba ni kan woni ka ma josi fun bakan na olohun tun wa pa wa lase kan leyin re wa bil walidaini ihsana awon obi wa olohun ni a ma se dara fun wa lawon mejeji na nbe layi na benu kanu won iya wa ni abi baba wa ni olohun ni a se dada si won to wi pe ilekun kan nbe to lo sunu aljanna to je si pe oju ona awon obi wa nikan la le gbawo ilekun na olohun ba le ke ko kemi ati yin kawon aljanna assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.